ẹgbẹ́ aláwọ̀ wàláhì tàlà àmì tàkà bàbá wa wàláhì tàlà òmìnira ilé iṣẹ́ ìdí ẹni ṣiṣẹ́ láti jẹ́ ẹ̀ka rọ́bìtẹ̀ tó bẹ́tẹ́lẹ̀ ẹ̀dùn tó lè alábà mọ́ ń bí ọmọ rọ́bìtẹ̀ tẹ́lẹ̀ níyà. kidnapping ti ń lọ káàkiri banditry ti ń lọ káàkiri gbogbo àwọn tó ti jí àwọn èèyàn wọn gbé nìsín ẹ̀rí kọ́kàn ẹnìkan kan ò lè balẹ̀. tí àwọn bàbá wa tí wọ́n gbàgbọ́ wa tí wọ́n rí yìí ṣiṣẹ́ fẹ́ fẹ́ sọ́wọ́ àwọn òdòdó mọ̀ pé àwọn ará jẹ́ ọmọ ìdá ẹ̀sẹ̀ dìde ẹgbẹ́ ẹlẹ́bàá ní kéde rẹ̀ bẹ́ẹ̀ àwọn tó wá kéde yóò wù lọ́dọ̀ ìlú bàbá tó bá yìí àwọn ọmọ ẹ̀ sí àwọn náà ní ojú ìlú lọ́wọ́ bàbá wa. kò sẹ́ni tí ó mọ̀ pé there is absolute insecurity in Nigeria. Number one ìṣòro tí gbogbo èèyàn ní lónìí òun náà ní insecurity ẹ tó lè lọ́kàn àwọn balẹ̀ ò sí kódà tẹ̀lé máa wà láṣẹ gẹ́gẹ́ bí aṣojú aráàlú nílé ìgbìmọ̀ asòfin ẹ rí i pé àwọn mùsùlùmí adákẹ́ púpọ̀ ìdákẹ́ wa ó sì ti fẹ́ gbé ní tí èṣe tiwa ó ti fẹ́ gbé wàhálà lọ́rùn léyìí tó jẹ́ wípé a ti fẹ́ máa fi ọ̀pọ̀lọpọ̀ àwọn ìtumọ̀ tí èṣe ti Islam a ti fẹ́ máa ti bọ Islam lọ́rùn nítorí pé àwọn eléyìnbó ní silence means consent ntẹ́ ẹ bá ti dákẹ́lé lórí bẹ́ẹ̀ ẹ bá ti sọ̀rọ̀ either for or against definitely ẹ̀wà pẹ̀lú ẹ̀ náà ni. àwọn aláburú tó ń ṣẹlẹ̀ lórí ilẹ̀ lónìí kò sẹ́ni tí ó mọ̀ pé there is absolute insecurity in Nigeria. Number one ìṣòro tí gbogbo èèyàn ní lónìí òun náà ní insecurity ẹ tó lè lọ́kàn àwọn balẹ̀ ò sí kódà tẹ̀lé máa wà láṣẹ. wọ́n wá fẹ́ máa rí pé àwọn tí wọ́n ń ṣe àwọn iṣẹ́ burúkú yìí pẹ̀lú pé wọ́n jẹ́ àwọn ẹ̀yà kan táwọn kan nígbàgbọ́ pé mùsùlùmí ń gbogbo wọn tí ó sì rí bẹ́ẹ̀ ṣùgbọ́n nípa pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá ń dákẹ́ ipe eléyìí ò kì í ṣe ara tiwa ẹjẹ́ ìbá ṣara wa ẹjẹ́ à sọ pé ẹni yéé ṣara wa kódà súnà ọba àpè gbogbo ara rẹ̀ gbogbo nǹkan tó bá ti tako Kùránì àti súnà kìí ṣara wa kì bá pretend kò wé lọ́wọ́ ní kódà gbogbo ohun gbà sí kódà kí ṣòkòtò rẹ̀ ọmọ wulẹ̀ dé kókósẹ̀ kó jẹ́ pé orúnkún ló dé tó bá ti lukun tó lọ́wọ́ bá sọ ẹjẹ́ sọ jáde pé eléyìí ìṣara wa. eléyìí ló fi jẹ́ pé tí àwọn ọ̀dọ́ tí wọ́n bá ti tẹ́wọ́ gba nǹkan láti jẹ́ pé ká kọ ìwà àbàjẹ́ ẹ dẹ̀ rí pé kò síjọ kankan tó lọ́wọ́ bá recognize kọjá pé ìjọ kan ṣoṣo tó ń pe àwọn èèyàn síbi dáadáa tí sì ń gbọ́ wà bàjẹ́ ìjọ kan ṣoṣo tó lọ́wọ́ lọ recognize yẹn. látara àdé eléyìí kidnapping ti ń lọ káàkiri banditry ti ń lọ káàkiri gbogbo àwọn tó ti jí àwọn èèyàn wọn gbé nìsín ẹ̀rí kọ́kàn ẹnìkan kan ò lè balẹ̀ kọ́lọ̀ bá mọ́ṣábà wa tú wọn sílẹ̀ gbogbo àwọn tí bá ṣe ń hùwà burúkú yìí pátá kọ́lọ̀ bá gbogbo wa yí ọkàn wọn padà. eléyìí ló fi ṣe pàtàkì fún wa kí gbogbo wa ká dìde sí gbogbo tó jẹ́ ìwà àbàjẹ́ tí ń bẹ ní àwùjọ wa káwọn tí wọ́n ń ṣe ó fi lè bá a mọ̀ pé wọn èyí ṣara wa wọn èyí fẹ́ ṣe èèyàn wa kí wọ́n lè bá a yí padà. ẹ sì jẹ́ ká dúró ní ọ̀kan gbogbo tí ó bá máa yà wá tí ó fi máa di pé à ń pín ẹjọ́ torí tọ́lọ́ ẹ jẹ́ ká yà nínú ẹ̀ ká dúró sójú kan lórí pé lórí dáadáa eléyìí ni ó lè jẹ́ kálàáfíà wà nínú ìwúlú wa eléyìí ni ó lè jẹ́ kíjọba káwọn náà lè bá a máa ṣe dáadáa fún gbogbo aráàlú láti lè máa béèrè fẹ́tọ̀ wa ìjọba náà lè máa fi fún wa ní ẹ̀tọ́ wa àbí Ọlọ́run gbogbo àwọn tó gbé ìrìnàjò yìí lọ́wọ́ lórí ẹ̀ lórí bàbá wa mufti àti gbogbo àwọn àfa àwọn pátá àti gbogbo wa tá a dìde Ọlọ́run ọba mọ́ṣá wa kún wa lọ́wọ́ mọ́ṣá wa gbà fún wa ìlú wa mọ́ṣá wa ṣe ní ìlú ìfọ̀kànbalẹ̀ ìfàyàbalẹ̀ kọ́nà ṣàánú fún wa asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Etí àwọn bàbá wa ṣẹ́gun ádámà lórí dálẹ̀ iṣẹ́ tí bàbá wa Kamaludin Al-Adabi tí wọ́n tako ààrẹ Adabi àgbàdo tako lọ́dúnkọ̀ yìí iṣẹ́ tí àwọn bàbá wa Mahadum Al-Harabi Murtada Abdulsalam tí wọ́n sọpọ́ọ̀tì iṣẹ́ tí bàbá wa Sheikh Abubakar Muhammad tí wọ́n dúró tì àti àwọn bàbá wa yòókù náà bàbá wa lórí ìfẹ́ tá a fi wọn ka Quran gbogbo wọn pátápátá ní wọ́n sọpọ́ọ̀tì wa bàbá wa lókè ààrẹ gbogbo wọn ni bàbá tíya ìdókòwò sáwà dálẹ̀ yìí kì í ṣàtakò ẹnìkan kan nínú wọn kì í ṣàtakò rọ́bìtọ̀ àti 1964 wọ́n bá takò rọ́bìtọ̀ 1964 wọ́n fẹ́ takò Sheikh Adama nìdórí nù àmọ́ rọ́bìtọ̀ 1964 kì í sóòpọ̀ iṣẹ́ ni kì í ṣe táìtù lásán iṣẹ́ ni
torí òòrì ẹnìkan tó sẹ̀mí òòrì bàbá wa Sheikh Adamani lórí tí gbogbo àwọn bàbá alágbàtà wa kún wọn lọ bí àìmọye fún mi ò fi rẹ́gísítà rẹ̀ ó sì sẹ̀mí torí tí wọ́n pèsè sí ohun òtítọ́ tó jáde láti mú ọpọlọ wọn àti ẹ̀mí wọn pẹ̀lú àníyàn tó dáa pẹ̀lú òun ní rẹ́gísítà síbẹ̀ lágbà tí wọ́n ti bẹ̀rẹ̀ wọn ò rẹ́gísítà rẹ́gísítà ẹ̀rẹ̀ báyìí ni àwọn bàbá ṣe ṣàfihàn kò sí bẹ́lẹ̀ ti Nàìjíríà kan tí ò kà wọ́n kún tí ò pọ́n wọn lé wọ́n máa wá bá bàbá wa Sheikh Adamani lórí wọ́n máa bá wọn lé ni bọ́ọ̀mù wà bá wọn lé General Ibrahim Babangida bó ṣe tóbi tó ọgbọ́n ológun ni ojú ọgbọ́n ìgbé ọmọ abábàbà lé bàbá nípa bílẹ̀ ìbòrò nígbà yẹn ni àwọn ọmọ jẹ́ ìmọ̀ torí iṣẹ́ wọn ní bẹ̀rù jù náà sí. èyí tó wá bí ti àyè náà ni wípé wọ́n bí kí àwọn àgbàlagbà ó fi níbi fi ń ṣiṣẹ́ dé iṣẹ́ ayélujára wà níbi àwọn tó ń ta pé sáàmù ọlọ́rọ̀ àwọn ọ̀dọ́ ni wọ́n tì wọ́n ta kọ́ ló máa gbógun ti ẹ̀sìn wọ́n kó orí social media ọlọ́run ní ọ̀pá náà ìsìláàmù wọn bá ti bá ọkọ̀ wájẹ́ fún ọlọ́run lọ́jà padà lẹ́nu jẹ́mẹ́ta yìí kì í ṣe jẹ́mẹ́ta yìí ni wọ́n bẹ̀rẹ̀ wọ́n sì bẹ̀rẹ̀ sípẹ́ wọ́n sì tún bẹ̀rẹ̀ la àwọn àti pé ajá kiri ìwòye bá ṣe máa rí wọ́n mọ ìròyìnlé àwọn bàbá wa tó bá ń gbọ́n fún irú àwọn ìwò nẹ́ẹ̀sì látòjú ọ̀kan náà orígun rẹ̀ àrífẹ́ ní ọ̀bẹ̀ náà wọ́n bàbá wo tiẹ̀ lè ṣe àwọn àti pé challenges ti ń fèsì àwọn mùsùlùmí pọ̀ ẹ̀sọ́sẹ́ àwọn ìmáàmù ọ̀dọ́ lọ́pọ̀ jùlọ àti àwọn ìmáàmù tó ṣe wọ́n lajú tó sì yẹ kí àyè ọgbà wọn kárí sákòkàtà tó gbé òkè ríṣẹ́ sí kí wọ́n lè kojú irú ìṣòro tí ń bẹ nínú àsìkò táwa yìí. a sì fẹ́ sọ̀kan láàrin àwa àti òkè ẹ̀yàfọ́lẹ́ ní ìpínlẹ̀ àfẹ́ yàpa ẹnu afẹ́sẹ̀ ìsìláàmù bí ọlọ́run ti gbé kalẹ̀ bó ṣe fi rán ànábì Muhammad sẹ́wọ̀n àfẹ́ àbùkù fún Islam látọwọ́ àwa tá a jẹ́ mùsùlùmí àbí látọwọ́ ẹ̀ tí ì ṣe mùsùlùmí Islam ti tẹ́lẹ̀ ní ìrè tí àwọn òbí Yorùbá jáde àtàwọn bàbá wa ká dó tì wá a lè dákojú àwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí kò sí bàbá tí a tó fún wa nípò kò sí bàbá wa kankan tó fún wa nípò gbogbo wọn lálẹ́ rí bá àwọn tẹ́lẹ̀ bá rí ń jókòó yìí wallahi ọ̀pọ̀lọpọ̀ wọn olùjẹ́rìsì lè lápòjú àwọn bàbá Fáwọ́bà Adam alìpìlóòrì bàbá wa ní àfáà wa ní àlefa Sheikh wọ́n ní gbogbo rẹ̀ gbogbo ọmọ bàbá náà àlefa bàbá tó kàn bó sí àwọn ọ̀nà àlefa the grand àlefa of Sheikh Adam alìlórí àwọn ni wọ́n rẹ́ sèkì ọwọ́ bì àwọn ni wọ́n respect wọn lónìí ṣùgbọ́n bí orí ìdíje kan bàbá wa lọ́sẹ̀ láti fi oníṣẹ́ lálẹ́ àná ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ láti ní wọ́n dúró gbogbo nínú pé bí yòó máa ń gbà ọ̀rọ̀ bí àgbàdo àwọn ń bẹ lára wa ń bì ìgbésílẹ̀ ìjókòó ìgbésí marcus àgbàdo àwọn ń bẹ lórí wa ń bì bàbá lóore àgbàdo ìsìláàmù díìnì àwọn làwọn ń bì tàbíìmù ọ̀ǹda ń bì lọ́wọ́ ní àwọn sẹ́kùn àgbà àwọn ìwé bẹ́ẹ̀ bá ṣe rí àwọn bàbá wa Sheikh Abdulwahid Abdulhamid dáríà ni wọ́n haraki ni wọ́n Sheikh lẹ́bi jamaha bayna as-salafiyya wal harakiyya musakọf bẹ́ẹ̀ bá ti rí wọn láàrin wọn bá mi sọnù wọn á pọ̀ báwọn tẹ̀sán wọn ni mọ́ra yìí láti wà níbí wọ́n ṣe wà pẹ̀lú dípẹ́sẹ̀ láàrin ẹnì kankan àìsọ̀tà ẹnì kankan ó dẹ̀ nígbà ẹni tó bá bá wa sọ̀tà kò tí ì yé wọn ní àná ilé àwọn bàbá tó ń bẹ̀jẹ̀ tó wọ́n fa tó fún wa ṣé ti fẹ́ẹ́ gbé fún wa èyí wọn náà ó sì jẹ́ níbo níbi ìwé ìjẹ́ níbo àwọn Yorùbá láti ṣe nǹkan èyí lọ́ọ́ sàbí sáńbẹ̀ ó yà wọ́n ti ṣe pé sàfẹ́ fi wọ́n fi píkṣọ̀ yàtọ̀ wá fìgbó musa ààrẹ pé ń bọ̀ wá dé ibi táwọn yìí DSS ń bẹ́ẹ̀ ọlọ́pàá ń bẹ́ẹ̀ ń bì gbogbo ẹ̀dín bẹ́ẹ̀ ń bì ìjọba ń bẹ́ẹ̀ ń bì tí bàbá bá ètò ìjọba mú àlè sí ilé ìjọba àwọn àti ìjọba ìjọba ló fọwọ́ lù ú nígbà náà jẹ́ ìpẹ́tà ìjẹ́ sínú ọ̀dọ̀ làwa sínú làwa wọn bàbá wa ní ìsìn àwọn bá bíbí Yorùbá là àbáwá àbáwí àtẹ̀wé àtìlẹ́ta ẹni tó àwọn àbájá náà bá wọn ó jù wọn lọ wọn ní bá wọn ó jù wọn lọ náà ní àbájá tó ọba ti ní àròlé ó ti kú bára kánò wọn bàbá wa wọn rí i ṣe alhamdulilayi iṣẹ́ àwọn àgbàlagbà ọ̀parẹ́ ọ̀dẹ̀ dúró ẹgbẹ́ bá wọ wàláhi tàlá àmì tàkà wọn bàbá wa wàláhi tàlá ìdílé ilé iṣẹ́ ìdí ẹni ṣiṣẹ́ láti jẹ́ ẹ̀ka rọ́bìtẹ̀ tó bẹ́ tẹ́lẹ̀ ẹ̀dùn tó lò àwọn tá à ń bẹ́ ń bí ọmọ rọ́bìtẹ̀ tẹ́lẹ̀ níyà gbogbo mùsùlùmí pátá náà la wà fún a sì ṣe fún ibà bàbá wa pátá ṣe bẹ́ẹ̀ láti sọ fún wa ọ̀lànà bẹ́ẹ̀ náà ní ibà bàbá wa bá lọ sọ́wọ́ ti pè àbíọ́lá ẹ̀rọ wa ẹ̀fẹ̀lẹ́yà ìmáàmù Ìbàdàn àwọn tó gbọ́ wọ́n lè fẹ́ ìmáàmù Ìbàdàn àtàkù olófíà ọmọ ìmáàmù Ìbàdàn ìmáàmù gbogbo Ọ̀yọ́ state ìmáàmù ìlú tó tóbi jù gbogbo ilẹ̀ káàárọ̀ òjìrì ọmọ wọn níyà bẹ́ẹ̀ lọ́dọ̀ wọn nípa lẹ́kẹ̀ àbí àwọn ọmọ ìṣẹ́gbẹ̀rẹ̀
ara ọmọ wọn bẹ láàrin wa ní gbogbo yìí tí wọ́n bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ ayé láàmú ẹ̀yìn tí ẹ̀mí ní sọ̀rọ̀ stand bẹ́ẹ̀ láti rí pé kò sáàtì látọ̀dọ̀ yín à ń gbé bọ̀ àdọ̀ yín ẹ̀mẹ́bìnrin à ń gbé bọ̀ wá sí nínú ọ̀dọ̀ yín ẹ̀wọ̀ àṣìjàsọ lórí bí kí àwọn tí wọ́n darí wa bẹ́ẹ̀ gbọ́dọ̀ àgbà àwọn àgbà mẹ́mbà mọ́kàsí bẹ́ẹ̀ bí àwọn olórí wa kọ̀ọ̀kan bí ó ló kàn máa ń sọ̀rọ̀ bí ara ń ṣe kọ́kọ́ tí wọ́n fẹ́ gbogbo àgbà èdè náà rí olórí rọ́bì tó àná àwọn náà lórí rọ́bì tó òní ṣé ìdájọ́ wà lórí olórí wa àwọn tó kù náà máàlì àwọn bí àwọn olórí wa Islam dé àwọn olórí wa Samsu àwọn olórí wa àwọn bàbá wa òkè àwọn náà bẹ́ẹ̀ bí òkè ààrẹ àwọn olórí wa gbogbo àwọn bàbá máàlù ti ẹgbẹ́ àwọn olórí wa ní tí wọ́n bá fa ọmọ tó bá fọwọ́ sí pé wọ́n darí ẹ̀ díẹ̀ àti máa darí ẹ̀ lọ ọmọ olórí ẹ̀ wípé láti ṣètò wa wọ́n dàbí pé iṣẹ́ náà fẹ́ ṣe kì í ṣe owó la fẹ́ tún bẹ́ẹ̀ tó yà wí ẹ̀rù ìmọ̀ láti fẹ́ tẹ̀lé sọ̀rọ̀ káwọn olórí wa Nàìjíríà Yorùbá òwò Yorùbá wọ ìyàlọ́tọ̀ wọ́n Nàìjíríà wọ́n tó ní wọ́n sọ̀tọ̀ wọ́n mú fún wọn wù mà ẹ̀yọ kan náà gbogbo wa àṣì ẹlẹ́yàmẹ̀yà àwọn tó títí fẹ́sìs bá wà tẹ́rù bọ̀ wà láàrin àwọn bàbá wa ọ̀tàkù wọn àrígbélé gidi lọ́dọ̀ èèyàn gidi tí ó tàkù ìdí ìgbẹ́ náà dúró sí òkúrú jẹ́ fẹ́nu ẹ̀jẹ̀ kí ìdílé ọ̀gá fún sẹ́rí wọ́n ti tó àná kí àwọn bàbá tó lọ́dọ̀ máa gbọ́ àwọn ẹtì wọn ń bẹ̀gẹ̀ gẹ̀ẹ́fẹ́ fún ibi ìwọ̀n wà wọ́n kàn án àlẹ́kùn nígbà tó wà lójú ogun kan ó ní ìgbésẹ̀ tá a wà yìí wọn kásì wà nígbà tí náà wọn bá dé bí àmọ́tẹ́ ìgbẹ́ ládàá yìí fẹ́ wà lójú ogun bíi ládàá tẹ́ gbà yín wà lójú ogun àwọn sípò sílé bíi ládàá tẹ́ gbà lánàá ọgbà tó lé ibi ìlọ́kan wọn wà wọ́n wà bẹ́ẹ̀ tẹ́ ìjọ ń gbé kó rọ́ọ̀lù tọ̀ wàláì gbogbo wàláì gbogbo bá sẹ́yìn rìn wa wọ́n fi àpẹẹrẹ wọn àdọ́nọ́sọ̀rọ̀ ẹ̀ lágbàgbà nígbà náà fẹ́ ṣe wọn ṣùgbọ́n bọ́ọ̀lù ti gbà ní sòwò alẹ́ náà bá sòwò lọ́lọ́ ẹ̀ lọ́wọ́ àwọn olóṣèlú sòwò nìkan ní. bó ṣe ní ọjọ́ wọn kò sí stéètì kankan tí ó sì ń bí kò lọ sí ìdíkan kan kò sí ìlú kankan tí ó sì ń bí. bí agbára Ọlọ́run iṣẹ́ náà bàbá wọn ò ní ṣe Ọlọ́run jẹ́ àwọn òṣèlú jù bẹ́ẹ̀ lọ. ní ti dáadáa Ọlọ́run jẹ́ àbáṣẹ wọn jẹ́ iṣẹ́ àtàkùn ìmáàmù olùkàdà gbogbo ìmáàmù olú ẹ̀yin náà ìmáàmù wa iṣẹ́ làwọn ń sọ níbí a sì fẹ́ sọ gbogbo ọmọ ìbùsùn tó bá wà pé tí pírọ́blẹ́mù bá wà fún Islam àbí fún mùsùlùmí bẹ́ẹ̀ sì máa sí ẹni pọ́ńtù ọ̀dọ̀ wa á dìde sí. èyíkéyìí ìbò tó bá yọ jẹ́ ẹ sì máa gbọ́ ìjọba tí ń bẹ lókè iná ìjọba táwọn náà ṣe kíni àìsọ́ba ìjọba àìsí òṣèlú ìbànújẹ́ òṣèlú náà ti kọ́ wa náà láti kíni láǹṣe àìsọ́ba àdúró àìsí wàá fi bí ìwà máa pawó sí àwọn alápò tá a bá kó owó jọ iṣẹ́ bá bì sí látòrí ẹ̀kọ́ jọ èyí ló ti bá ti bẹ́ẹ̀ ti jihadi méjì lọ́wọ́ bá pè é ó ní ti àmúwálé kó wà á fòṣù bẹ́ẹ̀ kíra nílẹ̀ àti wádìí báyìí ó wá fi wà fún mi àmúwálé ẹ wo gbogbo mídíà ti lẹ́nu mílíọ̀nù náírà mi èyí lọ́wọ́ fún mi ìgbókùtà jókòó náà bẹ́ẹ̀ ni àwọn ọ̀rùta lẹ́nu ìwé náà àwọn ìgbẹ́nu lé mílíọ̀nù ó lè gbé wọn fún wa ní ètò ìsìnkú tẹ́lẹ̀ wò dáadáa káfíń àtọ́jú àgbáyé tó ti máa fi kéde tó ti máa fẹ́ ẹ̀ sí o ẹ̀rọ tó yẹ ní adébí. wọ́n wá kí àwọn bàbá wa tí wọ́n dàgbò wá tí wọ́n rí yìí sísè fún ẹ̀fẹ́ sí o àwọn èdè tó mọ̀ pé àwọn ará jẹ́ ọmọ ìdá ẹ̀sẹ̀ dìde ẹ̀gbẹ́ ẹ̀lẹ́bà ní kéde rẹ̀ bẹ́ẹ̀ àwọn tó wá kéde yóò wù lọ́dọ̀ ìlú ẹ̀dá tó bá yìí àwọn ọmọ ẹ̀ sí. àwọn náà ló dùn jù lọ bàbá wa ojú ń bẹ lẹ́nu wa ẹ̀ tóbi ẹ̀fẹ́ òbí tẹ́ bá ṣe bẹ́ẹ̀ àmọ́ tó ṣe bẹ́ẹ̀ kì í sẹ́yìn ló ṣe bẹ́ẹ̀ a sì máa ń tó bẹ́ẹ̀ tó ṣe bẹ́ẹ̀ kì í ṣe bẹ́ẹ̀ fún ìyá wa àwa náà ni ọmọ yín ọ̀fọ̀mọ́ yín àtàkùn bẹ́ẹ̀ ní ilé tó kàn yìí sílẹ̀ wá ń bí because nítorí ọmọ yín fẹ́ ṣe ọ̀dẹ̀ wá ń bí lọ́wọ́ kò sí lẹ́bẹ̀ẹ́ ẹ̀ bàbá ẹ ti ṣiṣẹ́ tẹ́ lọ rest káwọn ọmọ yẹn wà ní kéde àti wọ́n wà ní kéde àná gbé a máa rántí ìpẹ́ yìí náà lẹ́tọ́ wa débi tá a kíni torí àyẹ̀dẹ́gbẹ́ Yorùbá ní ìyẹ̀ yìí náà lẹ́kọ́ wa bí ká má rí yín kíni pẹ̀lú ìyá àwọn àgbà tí náà rí wọn fún ní ṣubú ìbàbá wọn o torí bẹ́ẹ̀ bá ṣubú àwọn aláṣubú àwọn ọmọ ilé ìwé ṣubú tó jáfá ṣubú èyí lẹ́sìkìní lẹ́ṣubú wàlá bàbá àgbàríkà bẹ́ẹ̀ látòrí pẹ́sidẹ̀ntì gbogbo rọ́bìtọ̀ láti ìlú àfúrẹ́bọ̀nì gbogbo bàbá àgbàríkà ni wọn àwọn bàbá Níbàdàn ni àwọn bàbá Ọlọ́ṣun ni ní Ògbó ni ní Ògùn ṣèṣì ni wàlá bàbá àgbàríkà ni mo wá tó fi àsìkò yìí kí àwọn bàbá ní Muslim community ọmọ yìí láti àwọn abúgbà wà àwọn gbogbo tì yóò àwọn abúlé iṣẹ́ tí àwọn gbogbo yìí aṣọ fún everybody tí ọba ń kọmi náà we are unstoppable train ẹ má dàpé ìlọ náà àwọn ọmọ àdúgbò wọn pọ̀ fún àlọ́ dàpé ìlọ náà bẹ́ẹ̀ náà ló fún wa báyìí ní kóòtù àṣùwọ̀n àti dáná náà àti dádúró àti bẹ̀rẹ̀ àti sọ̀sídìí ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ bí káwọn lè ṣẹ́ṣẹ̀ rẹ̀ ṣe fún ọ̀sán àmì tó.